Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin aráalé, ǹjẹ́ ẹ tiẹ̀ ń bá wa fọkàn bá ìtàn àṣírí ìkọ̀kọ̀ lọ bí? Ǹjẹ́ ẹ ríbi tí Rọ́pò bára rẹ̀ dé báyìí tó fi yẹn sílẹ̀ tó bẹ̀rẹ̀ sí í dọkà láàmú? Àkànkẹ́ wà nílé pẹ̀lú ọmọ. Rọ́pò ti tẹ̀lé Mojí, ó sì ti lóyún fún un. Ibo lọ̀rọ̀ yìí ó padà já sí? Ẹ máa bá wa ká lọ nínú ìtàn àṣírí ìkọ̀kọ̀. Tajá tẹran ló fẹ́ràn Àkànkẹ́ níbi iṣẹ́ rẹ̀. Ó jẹ́ ọlọ́kàn tútù àtèèyàn jẹ́jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́bìnrin ni wọ́n máa ń wá gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀ bí nǹkan bá rújú parí. Àkànkẹ́ ní máa bá wọn tù látìgbà tí ọ̀rẹ́ rẹ̀ Àìná ti fojú rẹ̀ mọ́ ọ̀nà ṣọ́ọ̀ṣì. Àkànkẹ́ ò fọ̀rọ̀ àdúrà gbígbà àti ṣọ́ọ̀ṣì lílọ déédéé ṣeré. Lọ́jọ́ kan, Àkànkẹ́ ń tibi iṣẹ́ rẹ̀ bọ̀. Ó fẹ́ yà sí kọ́nà odò Tìkàlójù ni ó ṣàdédé pàdé ọkùnrin kan. Irùngbọ̀n ọkùnrin náà fẹ́rẹ̀ máa wọ́lẹ̀. Ó mú ọ̀pá irin kan lọ́wọ́ pẹ̀lú bíbélì. Ó wọ aṣọ funfun. Bí Àkànkẹ́ ṣe kí i tán ni ó bá dúró pé Ọlọ́run rán òun sí i. Ọkàn Àkànkẹ́ kọ́kọ́ ru igba. Ó rántí àwọn wòlíì èké tí wọ́n pọ̀ nínú ayé lọ ṣúà. Ó rántí àwọn ọ̀rọ̀ ìwàásù àlùfáà wọn lọ́sẹ̀ tó kọjá. Òun kọ́ fẹ́ dúró. Àmọ́ nígbà tí ọkùnrin náà ní bí ó bá ṣe pé òun ní ń jẹ́ Àkànkẹ́ kí ó gbàgbọ́, ṣùgbọ́n bí kì í bá ṣe pé orúkọ rẹ̀ ni kí ó máa lọ. Ṣé orúkọ ẹni sì ni ìjánu ẹni? Lòun náà bá dúró pé ọmọ òkú ni àbọ̀mọ òye. Ó ṣàdé dandan kí èèyàn kí ìyá rẹ̀ kú ewu. Onítọ̀hún kò tí ì gba àdúrà kankan tó fi jíṣẹ́ tí wọ́n rán. Ó ní, ìwọ obìnrin yìí, Ọlọ́run rán mi sí ọ pé kí o fi owó oṣù rẹ kan ṣe ìtọrẹ fún àwọn aláìní láì mú kọ́bọ̀ kan nínú rẹ̀ kúrò kó o má bàa rọ́ràn. Bí ó ṣe parí ọ̀rọ̀ ni Àkànkẹ́ bá ní, bàbá, ṣé mo lè ṣe ìbéèrè sí ohun tí ẹ wí? Dípò tí ọkùnrin náà yóò fi tètè tẹ́tí sí ìbéèrè, ńṣe lọkùnrin náà ṣísẹ̀ tó sì lọ. Gbogbo bí Àkànkẹ́ ṣe ń pè tó kò ṣe ìṣìwọ̀ ẹ̀yìn. Fún bí ìṣẹ́jú 5, Àkànkẹ́ ò lè yíṣẹ́ padà. Irú àlejò ọ̀ràn wo wá lè yọ Olódùmarè? Láì jẹ́ pé mo tọ́jú ilé Yẹ̀mí wò lọ. Ṣé bí ìṣọ̀rọ̀ nìgbèsì? Ǹjẹ́ wòlíì tó tọ́ alọkùnrin ìbí? Ǹjẹ́ lóòótọ́ ni Ọlọ́run rán níṣẹ́ bí? Bí ó bá jẹ́ pé lóòótọ́ ni, ṣé bí ó yẹ kó lè tẹ́tí sí ìbéèrè mi? Gbogbo èrò yìí ní wá sí lọ́kàn títí tó fi délé. Ojú Àkànkẹ́ kọ́rẹ́ lọ́wọ́ nígbà tí ó fi délé. Àfi bíi pé ọjọ́ ìdàrúdàpọ̀ ni nínú ilé wọn. Kò pẹ́ tí ó ròyìn ohun tí ojú rẹ̀ rí tán fún Rọ́pò ni Rọ́pò náà bá tọwọ́ bàpò. Ó mú lẹ́tà kan jáde. Nígbà tí Àkànkẹ́ yóò ka lẹ́tà ni ó bá di lẹ́tà ìṣípòpadà. Wẹ̀sì ló rẹ Àkànkẹ́ wá. Ó ní, dàlín, nígbà wo ni ẹ ti ń ro èyí? Irú ìṣípòpadà wo leléyìí? Látìgbà tí a ti jọ fẹ́ra, n ò rò pé ẹ lọ sóde àlọsùn rí. Ó ṣe wá jẹ́rú èyí. Irú ìṣípòpadà wo wá ní irú èyí báyìí? Wọn ò tiẹ̀ fi ààyè ọ̀sẹ̀ 2 lẹ̀ láti múra. Ọjọ́ 5 péré. Ọjọ́ òní ṣe wá jẹ́ ọjọ́ ìdàrúdàpọ̀ báyìí. Wòlíì tó ríran sí mi kò dúró gbèsì. Àtúndélé tán, ẹ tún gbéwèé ìṣípòpadà wálé. Wọn ò sì tún ṣàánú yín níbi iṣẹ́. Wọ́n ní kí ẹ máa lọ sáàárín àwọn ẹran omi. Ọkàn Rọ́pò wúwo láti sọ̀rọ̀. Ó pẹ́ díẹ̀ kó tó lè ṣọkan ọkùnrin. Kò ṣàìrọ̀ Àkànkẹ́ pé kí ó mọ́kàn. Nítorí ẹ bá ti ṣiṣẹ́ èèbó, ó ti fi ra rẹ̀ ṣọ́fà. Gbogbo rẹ̀ sú u. Ó ní kó má ṣe ka ọ̀rọ̀ wòlíì sí. Ó ní ó ṣeé ṣe kí onítọ̀hún ti mọ orúkọ rẹ̀ tẹ́lẹ̀, kí ó kàn wá ọ̀nà tí yóò fi gbé e lẹ́mìí gbóná. Kò ṣàì tún fi kún pé níwọ̀n ìgbà tí kò bá ti bá ènìyàn kankan jà, tí kò sì tẹ òfin ọba lójú, ọ̀ràn kankan ò lè ṣẹlẹ̀ sí i. Kò pẹ́ lẹ́yìn èyí tí Rọ́pò fi gbalé Mojí lọ. Ó bá Mojí níbi tó ti ń rúnjú, tó ti ń rúnú. Ojoojúmọ́ lóyún ń ga sí i. Rọ́pò ojú kókó dé ọ̀dọ̀ Mojí ni. Kí ló dé olùfẹ́ mi? Ṣé kò sí nǹkan kan? Rọ́pò tọwọ́ bàpò. Ó fa lẹ́tà yọ. Mojí gba lẹ́tà. Ojú rẹ̀ fàró kí ó tó kà tán.
irú wàhálà wo ni wọ́n dá sílẹ̀ níbi iṣẹ́ yín yìí ò dìá? O ò fi tó wọn létí irú ipò tí mo wà ní. Ṣé irú àsìkò yìí wá ló yẹ kó o gbàwé ìṣípò padà? Ta ni wá fẹ́ bá mi kó mọ? Ta ni fẹ́ mú mi lọ sílé ìwòsàn nígbà tára bá ń ṣe mí? Mojísórí kọ́, omi ń ṣàn lójú rẹ̀. Ó fẹ́ máa dára rẹ̀ lẹ́bi. Ara ohun tí mo sọ fún ọ tẹ́lẹ̀ náà nìyí o, wípé kí n kó wálé. Ṣé bí o bá tètè yanjú ohun tí ń rùn nílẹ̀ kó tètè tán? Ṣé bí ìyáálé mi ni ìbá máa ṣètọ́jú mi báyìí? Ká tilẹ̀ wípé mo bímọ tán, ṣé èmi náà ni ó mọ tìka lára mi tọ́jú oúnjẹ ni, láì ṣe pé mo bí kan rí? Báwo ni ó ṣe máa jóra? Báwo ni àwọn ọ̀tá mi ò ṣe ní yọ̀ mí? Ǹjẹ́ ẹ̀sìn mi ò ní jáde fáráyé rí báyìí? Gbogbo bó ti ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni omi ń dà pòròpòrò lójú rẹ̀. Rọ́pò fà á mọ́ra. Ó pàrọwà fún un kó má ṣe ronú púpọ̀ nítorí ipò tó wà. Ó ní a dá ọmọ ènìyàn nítorí wàhálà, a sì dá wàhálà nítorí ọmọ ènìyàn ni. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ náà, kò sì tó ohun tí ènìyàn máa yọ àdá sí. Àwọn méjèèjì jọ pinnu pé ìyá Mojí ni yóò wá láti wá dúró tì í. Rọ́pò kò kúkú mọ àwọn èèyàn Mojí. Mọ́yì, ẹ̀gbọ́n Mojí tó kọ́kọ́ mọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́ wọn, ti fà á kékọ́rí nígbà tó gbọ́ pé ọkọ ọlọ́kọ ni àbúrò òun fẹ́ gbà. Nígbà tí ọ̀rọ̀ ti di iṣu atayanyan ni onítọ̀hún ti já mi lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀, tí ó sì fọwọ́ lẹ́rán láti mọ ibi tí igi yóò wó sí. Bàbá Mojí náà yarí kanlẹ̀ pé òun ò gbà kí Mojí àti Rọ́pò fẹ́ra wọn. Láti ìgbà tí ọ̀rọ̀ náà sì ti ṣẹlẹ̀ ni bàbá rẹ̀ ti wí pé bí ó bá lè fẹ́ Rọ́pò, òun yóò kọ́ ọ lọ́mọ. Látìgbà náà sì ni Mojí ti fi ìlú wọn Ayélọjà sílẹ̀, tí ó sì wá gbalé sí Ayégbẹgẹ́, níbi tí òun àti Rọ́pò ti ń ṣe tọkọtaya. Ojú ìyá Mojí ò lè gbà á, pàápàá nígbà tí ó gbọ́ iṣẹ́ abẹ́lẹ̀ tí ọmọ rẹ̀ rán sí wípé kí ó má ṣàìfojú kan òun. Ìyá gbà láti wá máa tọ́jú ọmọ rẹ̀ títí Ọlọ́run yóò fi sọ̀ ọ́ lẹ́rù kalẹ̀. Nínú gbogbo àsìkò yìí, Rọ́pò kò ṣèṣì mẹ́nu bà ọ̀rọ̀ Mojí fún Àkànkẹ́. Gbogbo bó ṣe ń pẹ́ níta, kì í bá Àkànkẹ́ bínú, kì í jẹ́ kí ọ̀rọ̀ bá òun lẹ́kùfù. Kó tó di bẹ́ẹ̀, yóò ti gbé odù irọ́ kalẹ̀ fún Àkànkẹ́. Tonítọ̀hún ó sì tún máa bá a kẹ́dùn. Ọjọ́ ńlá ni ọjọ́ ìpínyà láàrin tọkọtìyàwó méjèèjì. Nígbà tí ó ti kù ọjọ́ mẹ́ta tí yóò lọ, ni Àkànkẹ́ ti ń kára ńlẹ̀. Tìrònú ló ń rìn, àfi bí ìgbà tí òun àtọkọ rẹ̀ ò ní ríra mọ́ ni. Ọkàn àwọn ọmọ náà ò gbà á mọ́, ara wọn ò túká mọ́ bíi ti tẹ́lẹ̀. Táíwò ti bẹ̀rẹ̀ àìsàn wẹ́rẹ́wẹ́rẹ́, Kẹ́hìndé náà bá gbà á lọ́wọ́ rẹ̀. Rọ́pò sọ wípé kí ni ká ti wá pè yí Olódùmarè, àbí kí n kúkú kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ni, bó bá jẹ́ wípé ìpínyà yìí ni yóò fa àkóbá nínú ilé wa. Àkànkẹ́ dá lóhùn pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, kí ó máa lọ, ṣùgbọ́n kí ó jọ̀wọ́ má ṣe gbàgbé ilé. Mojí ń wa ẹkún mu bíi gàrí nígbà tí Rọ́pò dé. Ohun méjì kan ni ó ń dùn lọ́kàn, bí kò ṣe ti ìrìn àjò olólùfẹ́ rẹ̀. Ìyá rẹ̀ ti dé. Rọ́pò dọ̀bálẹ̀ kí àna rẹ̀. Ìyá Mojí ò ṣe méní ṣe méjì, bí ó ṣe kí Rọ́pò tán ni ó tẹnu bọ̀. Kò ṣàìbí Rọ́pò pé ṣé bí ọmọ òun bá ti bí oyún inú rẹ̀ tán ni ìpínyà dé, àbí báwo? Àti pé báwo ni Rọ́pò ṣe ṣe ọ̀rọ̀ ìyálé ọmọ òun sí? Ṣé ó ti fi tó o létí, àbí lóòkùn ni onítọ̀hún wà? Rọ́pò ní ọ̀rọ̀ ìdílé òun kì í ṣe ohun tí ènìyàn lè fi wàdùwàdù yanjú. Ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ léèyàn fi pa àmúkúrò abẹ ẹni. Ìyá ìyàwó ké pàrà pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ó ní àsìkò ti tó láti yanjú ohun tí ń rùn kó lè tètè tán nílẹ̀. Ó ní bí Rọ́pò ò báyìí tí ì fi tó ìyàwó rẹ̀ létí, kí ó tètè ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹnìkan kan ò mọjọ́ iwájú. Bí ó bá sì ti kọ̀ láti ṣe bẹ́ẹ̀, kí ó jẹ́ kí àwọn fọ̀rọ̀ lọ agbẹjọ́rò, kí ó lè ṣèwé pé ọmọ òun lẹ́tọ̀ọ́ sí ogún lọ́dọ̀ rẹ̀, nítorí àyíbá a mọ̀. Fún bí ìṣẹ́jú márùn-ún, Rọ́pò ò lè fọhùn. Ó ń fi ọkàn dá ara rẹ̀ lẹ́bi pé òun rójú tán, òun tún wá ìrójú kiri. Bí òun bá pa á láriwo, ẹ̀sín burúkú ni yóò jẹ́ fóun. Bí Mákù ó ti padà kú, kò yẹ kí Mákù ó kúkú ẹ̀sín. Ìyá ìyàwó ti kó o ní papá mọ́ra, wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Lálẹ́ ọjọ́ náà ni wọ́n lọ sọ́dọ̀ agbẹjọ́rò bíi Fẹ́mi Ṣọ̀wọ́n. Orí rẹ̀ pé nínú iṣẹ́ amòfin.
kò ṣe ẹjọ́ fún ẹnikẹ́ni rí kó nítọ̀hún ó pàdánù. Rọ́pò pẹ̀lú Fẹ́mi ti wà ọjọ́ ti pẹ́. Àwọn méjèèjì jọ kàwé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni. Nílé ẹ̀kọ́ girama ni wọ́n ti ya ara wọn, tí Fẹ́mi ti lọ fẹ́ kọ́ agbẹjọ́rò, tí Rọ́pò sì lọ bá àwọn oníṣòro owó. Àwọn méjèèjì kíra wọn bí ọ̀rẹ́ àtijọ́. Rọ́pò ṣẹ̀ṣẹ̀ máa bókun lọ sílé olóró mọ́. Ó sojú abẹ níkò fún Fẹ́mi. Fẹ́mi bá wọn ṣèwé pé Mojí náà lẹ́tọ̀ọ́ nínú ogún tí Rọ́pò ní. Mojí mú ọ̀kan lọ́wọ́. Fẹ́mi fi ọ̀kan sínú fáìlì rẹ̀ kí Rọ́pò tó lọ tọ́jú ọ̀kan yòókù sílé ìfowópamọ́sí. Ọkàn ìyá Mojí ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Òun náà kì í kúkú ṣe òpè ènìyàn. Ó mọ̀wé díẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kí ni mú un rokàn lọ ọ̀dọ̀ lọ́ọ̀yà? Lẹ́yìn tí wọ́n délé ni ẹnu ìyá Mojí wá ń jó. Òun náà ló fọ̀nà han àna rẹ̀ lórí bí wọ́n ṣe lè gbé ọ̀rọ̀ gbà lọ́dọ̀ bàbá ọmọ. Ó kọ́ wọn lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́yé. Ó sì ṣèlérí láti dúró gbọ̀ngbọ̀n tì wọ́n lẹ́yìn. Ó tó bí aago 10 ààbọ̀ alẹ́ kí Rọ́pò tó délé. Àkànkẹ́ ti retí títí etí ti fẹ́ re. Ọlọ́rọ̀ sì rí abetí dídi. Ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan. Kò mọ̀ pé ọ̀rọ̀ ti gbẹ̀yìn òun lọ. Ó dúró lórí ìfẹ́ àtàárọ̀ ọjọ́ wá. Bí ó ṣe ń sáré kó sílé, bẹ́ẹ̀ ló ń sáré kó síta, tó ń di táwẹ̀nù, tó ń mú ìpara, kò sì gbàgbé bàtà àwẹ̀. Tomi lójú ni Àkànkẹ́ fi ń gbàdúrà fún ọkọ rẹ̀ tí ń lọ sí ìrìn àjò. Bí ó ṣe gbàdúrà tán ni ó tún rán létí pé bàbá àbèjì, bójú bá yẹjú kóòrùn má ṣe yẹ o. Ó tó ìrìn wákàtí 5 àti ìṣẹ́jú 15 kí wọ́n tó dé ìlú ibi tí wọ́n ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ni ojú wọn ti rí lójú ọ̀nà. Ìgbà mìíràn táyà mọ́tò lè fọ́ lórí eré. Ó tó ẹ̀ẹ̀mejì tí wọ́n pààrọ̀ táyà ẹsẹ̀ mọ́tò wọn. Ní déédéé aago 2:30 ni wọ́n dé Àsàbà. Iléeṣẹ́ wọn ti ń retí àlejò tuntun tí ń bọ̀, ọ̀gá oníṣirò owó. Ohun ìyàlẹ́nu ló jẹ́ fún Rọ́pò pé àwọn ará ẹsẹ̀ omi lè ṣe irú ayẹyẹ tó tó bẹ́ẹ̀ fún. Wọ́n ti ṣètò ìkíni káàbọ̀ fún onílé ìtura ìgbádùn láwà. Wọ́n wá àwọn oníjó ìbílẹ̀ láti ṣàríyá fún un. Wọ́n tún fọgbọ́n polówó iléeṣẹ́ wọn. Fún bí oṣù 3 ilé ìtura ni Rọ́pò ń sùn tí ó sì ń tibẹ̀ lọ síbi iṣẹ́. Gẹ́gẹ́ bí ọ̀gá oníṣirò owó, ó kọ́kọ́ yẹ àwọn ètò ìnáwó iléeṣẹ́ wọn wò ná kí ó tó lè máa fọwọ́ sí owó níná. Ó ṣèpàdé pẹ̀lú àwọn ọ̀gá àgbà yòókù láti bẹ̀bẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ wọn. Lẹ́yìn èyí, Rọ́pò kọ lẹ́tà ránṣẹ́ sílé. Ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ lẹ́tà olúkúlùkù. Ó sì kìlọ̀ fún dẹ́rẹ́bà pé kò gbọdọ̀ ṣí lẹ́tà náà mú fún àwọn tí òun kọ wọ́n sí. Ó fún dẹ́rẹ́bà lówó tí yóò máa ró iná lójú ọ̀nà. Ó sì tún rán létí gidi pé kí ó má ṣí lẹ́tà náà mú fún olúkúlùkù ẹni tí ó rán an sí. Inú Àkànkẹ́ dùn dédìí nígbà tí ó ka lẹ́tà Rọ́pò. Àkàtúnkà ní lẹ́tà náà. Rọ́pò béèrè àwọn ìbejì rẹ̀. Ó ń fi yé Àkànkẹ́ pé kò sí ibi tó lè dàbí ilé láyé. Kò ṣàìtún máa kì í láyà pé ìfẹ́ àwọn sì jọ wà síbẹ̀. Bí ọwọ́ Mojí ti tẹ lẹ́tà tiẹ̀ ló ń fò kiri inú yàrá. Àkàtúnkà ni òun náà ka lẹ́tà tiẹ̀. Rọ́pò béèrè bí ọmọ ṣe ń rúra sí. Kò ṣàìtún rọ̀ ọ́ pé bí ó bá ti ń damira kíá ni kí ó tètè gba ilé ìwòsàn lọ. Ó gbàdúrà pé bí wọ́n bá ṣe ń gbóhùn ìyá, bẹ́ẹ̀ ni wọn yóò gbóhùn ọmọ. Ìgbádùn la wà ní lóòótọ́ nílé ìtura tí Rọ́pò wà. Ojoojúmọ́ ni fíìmù wíwò. Àwọn nàbí pọ̀ lọ ṣúà níbẹ̀. Àwọn nàbí àárín wọn á yan níwájú Rọ́pò. Wọn ò mọ̀ pé ìrònú ti di méjì fún un. Ọ̀rọ̀ ńlá ló dá sílẹ̀, ó sì ti di ẹ̀dùn ọkàn fún un. Ó ń dá ara rẹ̀ lẹ́bi pé kí ló dé tí òun kò fi lè mójú ajá kan. Ó tún bẹ̀rù irú ọwọ́ tí Àkànkẹ́ lè yọ, irú àìsàn àìlèwòtán tí yóò kọlu Àkànkẹ́, irú ìfẹ́ àìṣẹ̀tàn tí Àkànkẹ́ ní látàárọ̀ ọjọ́ wá. Àbí kí n tiẹ̀ lọ sílé níparí oṣù yìí ni kí n kúkú ṣíṣọ lójú eégún, kí Àkànkẹ́ lè mọ ìwọ̀n ara rẹ̀. Ó kúkú dára kí n má lọ sílé. Bí àwọn ènìyàn bá fi lè tá lólobó pẹ́rẹ́, ìgbà náà ni nǹkan yóò wá gbé. Tẹlifíṣàn ni Rọ́pò ń wò lọ́wọ́ nínú yàrá tí omidan kan fi kọjá. Òórùn dúdùn tí onítọ̀hún fi sára ń já fikán.
orí Rọ́pò dìde, ó jáde síta láti wo ọmọbìnrin náà tí ó ń kọjá. Ṣé ẹni tí à ń ṣọ́ kò ṣòro láti mú? Kò pẹ́ tí ọmọbìnrin yìí tún fi ṣẹ́rí padà. Kò kúkú ní nǹkan pàtàkì tí ó lọ ṣe níta. Rírí tí Rọ́pò rí, orí rẹ̀ tanná sílẹ̀. Ó ṣọkàn ọkùnrin láti pè é. Kíá ọmọbìnrin yìí ti dé. Rọ́pò ti parẹ́ ní kíá, ó pè é wọnú yàrá. Àwọn méjèèjì ń tàkùrọ̀sọ. Rọ́pò béèrè orúkọ rẹ̀. Ó ní Helen ni òun jẹ́. Rọ́pò tún béèrè ohun tí ó ń ṣe nílé ìtura náà. Ó ní ẹ̀gbọ́n òun ni ó ní ilé ìtura náà, pé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ni òun. Rògbòdìyàn tó ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ wọn ló jẹ́ kí gbogbo wọn dèrò ilé. Ọ̀tọ̀ ni èrò Rọ́pò tẹ́lẹ̀. Ó ṣe bí ọ̀kan nínú àwọn nàbì ni. Lóòótọ́, Rọ́pò fẹ́ràn obìnrin, ṣùgbọ́n ó kórìíra àwọn nàbì. Inú rẹ̀ tó dùn díẹ̀ láti rí ènìyàn máa bá sọ̀rọ̀ yàtọ̀ sí ibi iṣẹ́. Àwọn méjèèjì jọ ń tàkùrọ̀sọ. Bí wọ́n ṣe ń mutí, bẹ́ẹ̀ ni wọ́n jọ ń rẹ́rìn-ín, tí ọwọ́ fi pa, tí ẹsẹ̀ sì fi pa. Ìtàn àṣírí ìkọ̀kọ̀ náà la ṣì ń bá lọ. Wọ́n ti ṣí Rọ́pò nípò padà láti ibi tó wà nílùú Ayégbẹgẹ́. Ó sì ti dèrò Àsàbà, níbi tí àwọn ọmọge tó dára wà. Rọ́pò ó fi ìyàwó ilé sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ. Ó fi Mojí sílẹ̀ nínú oyún. Helen sì tún ló ti ń bá sọ̀rọ̀ yìí, ọmọ ilé ẹ̀kọ́ gíga. Ẹ má gbàgbé pé ilé ìtura ni Rọ́pò ń gbé báyìí. Kò sẹ́ni kankan tó mọ ìrìn ẹsẹ̀ rẹ̀. Ǹjẹ́ kí ni yóò ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ẹ máa bá wa ká lọ. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.